gbogbo omo mi to ba ri ijabule abi to ri promise and fail abi ti nkan lo dede fun esumobe gbogbo eyan omo mi ti nkan lo dede fun gbogbo eyan omo mi to da beri bipe ise te se ko lo dede fun yin tori pe gege bi omo mi o gbodo ma rahun gege bi omo mi awon kankan ko gbodo ma sele ti o ma mu itiju ba o nitori bipe akonda oludumare ni omo mi eni ta da pelu ola ta da pelu aje beni wo ba jo omo mi to wa nde disappointment abi you are experiencing those some difficulties ba mi se irin ajo yi lo wa owo ti agbara re baka sori pe mi o daruko itagbara re baka lo wa owo ye to ba ti di owo ye ale ni ko se ko to sun to ba si ti se o si potopota mo wa mo owo ye wa fi ra ori re latori titi di ara to ti de ile sugbon to ba ti bere latori ti kon le ohun ko da bara soke mo adura to ma gba ohun ni ohun to lakoja nkan to lo dede fun mi mo fe ko ma lo dede ohun to lakoja to fe yen mo yen ohun ni ko ma so to ba ti wa so to wa mu owo yen wa fi sabe irori re wa fi sun moju ti ile ba mo wa mu owo yen wa mu lo sibi ti won ti ma ra either table water either pure water omi ni ko fi ra wa wa ra to ba ti wa ra oh my god wa wa lo sibi ti awon atoro bada wa wa bere se ni half wa ma half o gbodo gba change nibi to ti ra to ba je bo si gba change make sure pe nibi to ti pin omi yen o se kini o fi owo yen se sara sibe ko do ohun to ma sele asiri odo wa nbe pelu awon to beru re wo gbo mi dada iwo to ba so to boya koya ko sa ma to ba lodo ibi abire je wa nilo oyinbo ra omi yen to ba ti ra bi lo si ile ijosin kan fi ta mo lore nibe wo wa ri owo olorun ni ona ara oto to ma yawo gan lenu ani asiri nbe lara awon omo mi sugbon opolopo omo mi ni emi omo ni ko mo lo ma asiri ko le bo lowo ogun number temi ko yi po pada WhatsApp number me is 08054353629. And WhatsApp wa, and follow wa lo gbogbo social media handles wa Shiri Rawo Mystery.